Happy birthday to you. Ẹ̀dà Olajide Alao, happy birthday to you. Ọ̀gá mi dáadáa, happy birthday to you. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ẹ̀rú o. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ìwọ lọmọ Ìbàdàn lẹ́sí ẹ̀gọ́ nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá, olóògbògbò kẹrin lójú ogun. Ìlú Ìbíkúnlẹ̀ o, alágbàlá jáyàjáyà. Ìlú Àjàyí, ògbórí ẹ̀fọ̀n ṣe fílafíla. Ìlú Látòṣà, Ààrẹ Ọ̀nà Kakanfò, owó kẹbẹ̀rẹ̀ bí ìjà. Ìwọ lọmọ Ìbàdàn àjòrósùn. Ìwọ lọmọ Ìbàdàn àjòrósùn. Ọmọ ajẹ̀gbígbẹ̀ karahun fi karahun fọ́rí mu. Ìwọ lọmọ Ìbàdàn májà èyí tó jà lọ́jọ́ sí ó fi kó gbogbo aráalé lógun ni. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ má lọ sógun. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ níbi olè gbéjàre olóhùn. Ìbàdàn gbonílé ó gba tẹrú tọmọ nílé bàbá tó bí ọlọ́mọ. Àṣejì rẹ̀ lomi àbùmú àbùwẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Wishing you long life and prosperity. Ọdọọdún làárọ̀ lógbò. Ọdọọdún làárọ̀ mòbí lórí àtẹ. Ẹ̀dà Jídé o. Ọdọọdún làárọ̀ lógbò. Ọdọọdún làárọ̀ mòbí lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ láti Elédùmarè ọba. O ò ní fọwọ́ gbòkú ọmọ sí. O ò ní fọwọ́ gbòkú aya sí. Lórúkọ Jésù Olúwa.